Inti a fe bara wa so ohun na ni awon eko to nbe fun iwe ta ba fe we ni Islam iwe itumo e ohun na ni pe kini ka mu omi ka fi omi kari gbogbo ara wa omi to mo ka fi se kini omi ka fi kari gbogbo ara wa ni ona kan to se pe ni asalesa pelu awon majemu ati awon origun ninu awon iwe o nbe ninu e yi to se pe ni oran yan ni gege bi ka wewe janaba abi ka wewe ti tawon obirin we to je ti ta ba se idol tan oran yan ni iwe ile o de nbe ninu iwe na yi to se pe ni sunna ni gege bi iwe odun ta ba fe wewe odun mejeji iwe ta wa nwe yi o ni awon eko ni awon eko to nbe fun iwe ohun na ni pe teyan ba ma we iyan gbodo lo da wa ni iyan lo wa nu ile iwe ni abi ko sa wa ni bi to je pe oju kokan o ti ni to leyin olohun oba ati ifikini a de fi nkan bo ara a wa nkan to ma fi cover abi to wa to ma jina tefe tefe sibi ti oju eyan ti le se kini sibi toju eyan ti le to won lo gbegba wa ayala o gba egba wa latojo anabi wa muhammad ki olorun ati olorun ko ma ba o ni anabi o re omokunrin kan to nwe ni gbangba nibi to de gbangba lala esan aso kokan modi ba anabi se ri lese kese bayi anabi kan lo gun ri mi nbare ni o dupe fọlọrun oba o di o si yin olorun oba logo o wa nso bayi wi pe dajaju olorun oba te ri yen oba leki ola oba onitiju ni o de ma nfi ara pamọ fun di eleyi olorun oba ni fe tiju kiyan ma tiju kiyan de mo se kini ko ma fi nkan pamọ so teni kokan nu yin ba fe we ti kokan nu yin ba ti fe we ko ma se ko ya ma lo wa bi to ma fara pamọ si ti eyan kokan o ti ni se kini ti o ti ni ri ala kokan niyan ninu awon eko iwe bakan na ohun na ni pe kini kiyan jina si ma waste omi kiyan ko ma lo fin ya fun ya fun ya fun ko da kiyan ma ma da omi lai se pe yan ni bukata si omi teyan fe da yan kiyan ko ma da omi ko ma lo ndo ni ilo kiyan ma lo ya fun ya fun so kiyan ma waste e ko da tori pe anabi wa muhammad iki olorun ati olorun ko baba o so bayi wi pe o si ma pada ma be ninu awon ijo awon wo awon to se pe ni awon ma tayo ala ni bi ima se mora bi yon fe we ni won ma wa tayo ala nbe bi kon ma lomi la loju abi kon ma lomi kon ma waste won ma tayo ala ni bi kini ni bi imora won de ma tayo ala ni bi adua ba kan na fun di eleyi gbogbo awon afa papata won ti panupo lori pe kini kiko fun ni ni bi ima lomi lokulo kiyan ma waste omi koda bi yon nbe leti odo to fe to wa pe ti odo lo wa o leto ati ma se kini lati ma waste omi bakan na ninu awon eko iwe ohun na ni pe kini ta ba fe we a kokko bere pelu alwala a odo ala ma fi bere ta ba ti wa sa alwala ton a wa soju kokoro pe kini ki omi ka make sure pe omi yen o kari gbogbo ara papata ka je ki omi yen se kini ko kari gbogbo ara wa ta ba ti fe we gbogbo ara ka mu omi yen de gbogbo eyin gbogbo ara papata ati gbogbo awon bi ti irun tin wu lara wa bi ori ni abi to ba jo kiyan se kini kiyan je ki omi de gbogbo ibe ati isale agbogbo wa latojo iya nla wa ti se iya gbogbo mumi ni aisha kolon ba yonu si o so ba ri ko ni anabi wa muhammad ikeran ati lelan ko ma ba to ba fe wewe janaba a kokko fo owo emejeji to ba fo owo meji tan a wa se albala ni ro albala to ma nse to ba fe kin to ba ti wa sala layen to a wa mu owo e ati bo arin irun ori e a fi je ki owo yen ko wo arin ori e ki omi le de gbogbo isale to ba ti wa da loju pe owo ohun ti kan awo ori to ti de sale ori to ti gbe a wa da omi si lo so add forward add da omi sori lemeta a forward da omi so mte meta to ba ti wa se bayi tan a wa se kini a se wa mu omi si gbogbo ara e a fi we gbogbo ara e.